bàbá Ọ̀rúnmìlà. Ó yẹ gbàgbà. Bẹ́ẹ̀ ìbá ti lè kọlẹ̀ káyé rẹ̀ ó bàjẹ́. Káyé rẹ̀ ó bàjẹ́ gbogbo tó ní pátákó dàrú lójú rẹ̀ kó bàjẹ́ lójú rẹ̀ mímọ́ ibẹ̀ fọ́. You will die. Plenty fire. You go light your head, light your leg, light everything in you. Bẹ́ẹ̀ni bá ní ọlọ́jọ́ orí, ọwọ́ mi lọ bá náà. Bá a bá gbọ́ kiri lórí ilé rẹ̀, èmi mò ń bẹ́ náà. Bẹ́ẹ̀ mo sọ. Ìyá jẹ́ mi gan-an. Ọba, ìyá jẹ́ mi. Ẹ wo bí. Omi ojú yóò gbọdọ̀ kán lẹ́bi o. Bàbá mi, ẹ má bínú. Inú mi dùn jù ní. Oga, what's happening? Oga. Before I leave this place, I will see you. Yeah? Oyè lágbà. Pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ ti ẹ rí gbà. Ọ̀rẹ́ mi, this is your daughter, very brilliant. Ìdíyẹlé ní dẹ̀tọ́ dẹnu. Bó bá ṣe pàpàrọ̀ ọ̀gbẹ́ni yóò bára rẹ̀ lórí yan ni. Bẹ́ẹ̀ ni. Àmọ́ mo wọlá àti ẹ mo dáríjì. You told me that you will enter my roof. You will enter my roof. What you have done for me is Jakalukus Akoros. Jakalukus Akorios. I will deal with you. You will die. Balógun bàbá Àṣàbí torí Ọlọ́run ìwọ ọmọkùnrin yìí. Gbogbo Jagalu tí ó ṣàkóríọ̀sì ẹ̀gbọ́n ṣe ń òyìnbó kò tí ẹ̀ yé mi fúnra mi. Gbogbo ọmọ ọgbọ́n tí wọ́n sọ pé ìtumọ̀ rẹ̀ ní pé ń padà bọ̀ wà bọ̀. Ó ń fọmọ yọ mi, ó ń fọmọ fi ń bú mi. Látẹ̀ní lọ wàhálà ìdààmú fìtínọ́tì kó máa jẹ́ tiẹ̀ o, káwọn ọmọ yẹn kó má jẹ́ tiẹ̀ mọ́.